إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله ثم أما بعد إخوتي في دين الإسلام وعلى من أجي القويم الأقوم أهيئكم تحية مقرونة بالحب قائلا السلام عليكم ورحمة الله وبركاته أدقني أدو الله باتي سواني إدانية قوا سواني إدانية لاصن o se wa ni eda eniyan ti yo ma gbo ti e ko se wa gege bi awon eranko o se wa le en to je si pe yo gbo tolorun oba min allazina yasma'una alhaqqa fayattabi'unahu haqqat tiba o se wa ninu awon ti won gbo oro olohun ododo ti won si wa ma tele bo ti to ati bo ti ye olorun ba to se wa bayi olorun ma gba be kuro ni owo wa o olorun sa isanu enikokan wa al yawm yawmul jumaa oni lojo akojo gbogbo tin je daada olorun sa akojo fun enikokan wa ai ri olorun ta dupe fun ara re na lati se asalatu fun anabi wa muhammad alekun ike olohun wo lo olohun ko ma ba anabi wa muhammadna awon afa wa olohun se bani kewa awon oluko wa olohun se bani sanu awon ti won je awon oga fun wa olohun se bani si dada fun awon ti won ti wa laye nu won olohun se bani si dada fun awon ti won ti wa to waju olohun eh olohun se bani ke gbogbo won lapapo la hawla wala quwwata illa billah eri nti sayyid yusuf si won ni ki a so ninu aye iloni oni oro nipa ese oni oro nipa ese ta ba wa so nipa ese kosi bi kankan si mo ma lo ju bi oro anabi hadisi anabi wa muhammad sallallahu alaihi wa sallama عن النواس بن سمعان رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال البر حسن الخلق والحثم ما حاك في نفسك وقرئت أن يطلع عليه الناس ري definition شوكي تي النبي محمد تو فو دادا تي اشي اوني افي ساكوما نوا تو نكالوكو واتي افي مابيتا كوسي latodo na wa soma samaan kolon ba ni yonu si on lo so pe anabi kiki atolo olorun ba so ba wi pe nti won pe ni se re usnul khulq o ni awon iwa daada awon wa re to je si pe idakeji re wa ni ese ese ni ma ha ka fi nafsika o ni tin lo tin bo lokan re tin koro yiro yi ba okan re tin koda mu ba okan re wa karita an yatla alayhi an-nas ti o si korira kawo yin o ma beju wo nibi ti nibi to ba tin se lowo o korira kawo yin ma beju wo fun apere en tin ba nbe lodo iyawo niyawo koni fe kawo yin o ka o mo be in to fe kawo yin o ka o mo be yen on gangan ni won pe ni kini o on na pe ni ese en tin ba njale lowo koni fe kawo yin o ka o mo be bo se fe kan ka o mo be yen ese ni to nda yen Mahatma Gandhi oni ona okun o lo hadis hanabi wa muhammad oni pe gugun nkan to ba tin se to n fe ka won eyan ba won be o mo pe daada ni ye yin to ba tin se to won fe ka won eyan ba won be o ti mo pe ese niyan o ti mo pe ese niyan koda latodo wa biso omo mahabad on gan so pe on lo ba nabi wa muhammad sallallahu alaihi wa sallama anabi
bo se lo ba anabi yen anabi wa bi lere pe ji tata se ale ale le biri se en to wa ba mi ni fun pe o fe bere npa kini je rere kini je iwa rere ni ah kulitu naam oni be ni iwa anabi olohun nti mo fe bere gan ni qal istafti qalbak anabi ni wona bi okan lere emi na mo challenge gugu eyan omo iya loni pe ka bi okan wa lere bi gbere fatuwa lowo okan istafti qalbak kina npe ni dada albirr matma annat ilayhi nafs in to kan ma bale le lori ni ona pe ni dada ona pe ni wari ti ko to ba nse lowo okan o bale ye pe mashallah bi ku ba ti e ba wa lori eleyi awa na a ri nkan wi lodo lo in to pe ni rere ni ye what ma anna hilay al qalb oni ti o in ti e mi eyan to se kini o to faya bale le lori wal hismu e wa ri da keji re nle se on to se pe ma ha ka fi nafsi oni tin lo tin bo ninu okan re what a ro dada fi sodiri to se si pe o n koro iro yi ba o kan aya re to pe wa in after kanas tawon eyan ba bi o lere tan ba bo ni duru kan be after oka o bi o lere pe ah ah afa wa ki lo rete a fi wa ba yin iru ru baba bayi lo ta fi ba yin iru ru se si bayi ko ba mo ti je yin nti yo ba fa ti won fi mo so fun oyi pe ko ba mo ti je wo afa ni se kini o afa ni ko se kini o ko gbeju sile ko mo se mashallah anabi sallallahu alaihi wasallam nti en so fun oyi pe ka gbe sile ka mo se kini o ka mo se ninu awon kan ti si ma ko yan ti ma ko yan bo sinu ese o na ni ifenuwa ona ni ifenuwa ni anabi wa lukman alayhi salam lo fi so fun omo re lojo kan pe ya bunaya iwo omo mi awalu ma huadhiruka min nafsika akoko inti ma ko fun inti mo fe kilo fun ona ni kini on ni emi re fa ina kulli nafsin hawa wa shahwa fa ina likulli nafsin hawan wa shahwata to di pe nbe fun gbogbo emi kokan hawa ni ifenu kan wa shahwata ati adu kokan fa ina ataita ha shahwata ha to ba ti le lo fun emi re to lo fun ni tin wa je si gbogbo igba temi re ti ba tin beere kan lowo re o da ni o ko da ni gbogbo igba na lo fun emi re ni tin wa yen ta ma dat gbogbo igba na ni gbogbo asuko ni o ma se kini o ma bio to ba ti fe mi re ni sina sise gbogbo igba le mi re o ma lo sibi ko ma se sina to ba fi fe mi re ni adunrin kin sin o le jija to ti ri adun tin be nbi ke yan o ma jale gbogbo igba le mi re o ma bio le re pe kin o ma jale watola bat siwa ha yo su tun ma bi nkan mi lowo re bo ba tin fun nikan le mo tun bi nkan mi bo ba tin fun nikan le mo tun bi nkan mi nefo so pe en to ba fe paro te ba paro kan iro mewa ni pa ni o pa lati fi bo iro eyo kan to pa ni ta fi ti fi bu mole fa inna sha'wata kaminatan fil qalb kumuna na to ri pe tan pe ni fenu tin tan pe ni adun i ma se kin i ma le mo kan yen ni kumuna na gege bi fil hajar gege ima yo kan ni gege bi ina se ma se kini bi ina se ma se lara okuta ima le mo kan ni ima gbona lara okan ni gege bi ina se ma gbona lara kini lara okuta eh fa in kudiha awro wa in turika tawaro osoro ni ta fa so ni osoro lati se kini lati fi sile to ba ti fu emi re lokan ni tin fe lafo olorin ko ita ma ajabta nafsa fi kulli da'watin da'at kayl al amr al qabih al mu'arram afani zama ajabta nafsa so ba je si gbogbo igba lo tin de mi re lohun fi kulli da'watin ni gbogbo awon temi re pe o si gbogbo igba na lo nda lohun eh da'at kayl al amr al qabih al muharram ani emi re o pada fa o lo si bi awon oran ti o da al muharram awon oran ti se kini o awon oran ti o je si pe ewo ni awon oran ti o toju to ti o ma tiyan loju emi re o ma fo lo be la fa fi so pe za anta lam ta asili awa ti iwo to ba ti ma ko fun emi re nipa awon ifenu ko dakal awa ila kulli ma fi alayka maqal enti fenu yo ma ti o lo si bi gbogbo to se pe tawon eyan ba bo nbe won ma so won ma wi lo lori ni pe afa ko ba ti ma je yin afa ko ma ti ma je yin eyan mo eya ti ke ba so pe asiko ti won fun wa ti lo oro po lori ese ti o je si pe ibadun mo minun ka fe le se part 1 ka tun ma ba lo ni awon asiko ti
oba nbo abe lona anu re ki o ma sai se dada fun enikokan wa ko gba enikokan wa la ko ni bi ife nu wa tori pe ife nu ti ma ti yan lo si bi kini ti ma ti yan lo si bi iparun ni olomo pa enikokan wa run fa wa ti a se agbateru eto yi Sheikh Yusuf fa dada ni wa olomo se ba ni se dada fun wa mi ti mo ba yin soro ni Zaynullah al-Markazi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.